ìlú yìí ni wọ́n ń pè ní ìlú ọlọ́mọ tí wọ́n sì gbọ́dọ̀ wẹ ọmọ tuntun nílùú náà yálà ọmọ ọkùnrin ni tàbí ọmọ obìnrin. ẹni tó bá dánrú ẹ̀ wò nílùú yìí ọmọ rẹ̀ á papòdà tí ó kú fẹ́rẹ́fẹ́rẹ́. kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi lè wẹ ọmọ tuntun nílùú yìí? ní ọjọ́ kan ni arábìnrin arẹwà kan ó lọ sódò ó sì mú ẹja kan. lẹja yìí ń pariwo ń pé dá mi padà sínú odò. ṣùgbọ́n arábìnrin yìí ò gbọ́. ó mú ẹja délé, bó bá gbẹja sínú ike ló bomi sí. ǹjẹ́ kó lọ mọ̀bẹ tó fẹ́ fi pa ẹja tó fi padà wá síbi tí ẹja wà kò bẹ́ja nínú ike mọ́. ó wá gbóhùn ọkùnrin kan tó ní mo ní kó dá mi padà. ó dá mi padà. lárábìnrin ní kí ní ìṣẹ̀lẹ̀, ta ní sọ̀rọ̀, ọkùnrin wo ló wà ń bẹ̀? arákùnrin yìí wá fara ràn. ó lè mí lẹja tó mú tí mo ní kó dá mi padà tó kọ̀. obìnrin yìí ní láyé ìwọ kọ́, ìwọ ló jí ẹja mi bá mi mu. arákùnrin yìí ní ọ̀dà tí má jẹ́wọ́ fún ọ ṣó ní pẹ̀sí mi síta. ó ní rárá o. ó ní ó yá jẹ́ kí paradà. ló bá di ẹja padà. bó ṣe dẹja ló tún padà dènìyàn. arábìnrin yìí fẹ́ sá lọ. ọkùnrin yìí ní rárá o, rántí àdéhùn tó ṣe ń pò ní fi mí ṣẹ̀sín. arábìnrin yìí bá sáré fa ọkùnrin yìí wọnú ilé. ọkùnrin yìí ní kí ló dé tó fà mí wọlé tọkọ rẹ̀ bá dé ńkọ́? obìnrin yìí ní ayé lè, mi ò lọ́kọ rárá. gbogbo ọkùnrin tí mo fọkàn fún ni wọ́n ń dalẹ̀ ìfẹ́ mi, nítorí ẹ̀ ni mo wà ládàáwà, mi ò dẹ̀ fẹ́ lọ́kọ rárá. ọkùnrin yìí wá ń dá lóhùn pé òun náà ò láyà. ó kùjọ́ mẹ́ta tí wọ́n yan aya fóun ló ṣe mú mi lọ́jọ́ ẹ̀ní. tó bá lè wá gbà láti jẹ́ aya mi ò ní jiyàn ìfẹ́ rẹ̀, mi ò ní dà ẹ́, ò dẹ̀ ní jìyà láéláé mọ́. arábìnrin yìí wá dá lóhùn pé tó bá ti dalẹ̀ ìfẹ́ mi, èmi náà mi ò ní dalẹ̀ ìfẹ́ rẹ̀. àwọn méjèèjì wọ́n fẹ́ra wọ́n ṣègbéyàwó níṣu lọ́kà ayé gbọ́ ọ̀run mọ̀, wọ́n dẹ̀ ń gbégbé àlàáfíà. lẹ́yìn àsìkò díẹ̀ arábìnrin yìí finú ṣoyún, ó fẹ̀yìn gbọ́mọ pọ̀n, wọ́n bímọ làǹtìlanti. ayé bá wọn yọ̀, inú wọn dùn, ayọ̀ wọn kún. ó wá dijọ́ kan lárákùnrin yìí ó pe aya rẹ̀, ó ní òun fẹ́ bá ní gbólóhùn. ó ní ìrẹ́ aya mi, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n ò tẹ̀bí mi pé kí lohun èèwọ̀ mi. ọmọ tí mo tara mi bí wọn ò gbọ́dọ̀ wẹ̀ kí wọ́n da omi rẹ̀ sí ara mi tàbí rẹgbẹrẹgbẹ ibi tí ẹsẹ̀ mi ń tẹ̀. ìjọ́ tó bá ṣe wẹ̀, ìjọ́ náà ni agbára mi á pin ni màá bálẹ̀ lọ. ìyàwó rẹ̀ ní olówó orí mi, ó ṣeun kó àkíyèsí nígbà tó ti sọ fún mi nísìn irú rẹ̀ ní sọmọ lọ́wọ́ mi. ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ nínú ìlú yìí àwọn kan máa wá kó wọn ní ẹrú tán sì ń kó wọn lẹ́rù lọ. arákùnrin yìí wá sọ fọ́ba ń pé òun wá bá wọn ṣẹ́ ogun yìí tí wọ́n bá lè ṣe ohun tóun fẹ́. ọba ìlú yìí sọ fún pé gbogbo ohun tó ti fẹ́ náà wọ́n máa ṣe. ń pé kí ló fẹ́? ó ní odò tán ti mú ẹja àti èyí tí wọ́n ń da ìdọ̀tí sí. nípò òní mú ẹja ń bẹ̀ mọ́, wọn dẹ̀ tún ní da ìdọ̀tí sí mọ́. ọba sọ fún pé àṣẹ ti gùn. ọba lu aago, wọn ní látẹ̀ǹtẹ̀ ní lọ yankun gbọ́dọ̀ mọ́jà lódò yìí, yankun dẹ̀ gbọ́dọ̀ da ìdọ̀tí sínú odò kejì ti ìsàlẹ̀. wípé òun pa aláṣẹ ni òun ò dá lábàá. ń pẹ́nikẹ́ni tó bá ti fẹ́ da ìdọ̀tí kọ́mọ á dá sí kòtò gìrìwò tó wà ní ẹ̀yìn ààfin ọba. lẹ́yìn tọ́ba pàṣẹ, arákùnrin yìí sì lọ láfẹ̀rẹ̀mọ́jú ìjọ́ kejì. ó lọ kojú àwọn ẹni tí ń kó wọn lẹ́rù, ló pa gbogbo wọn ráúráú. ó sì padà sílé láyọ̀ àtàláfíà tínú aya rẹ̀ ń dùn. ṣùgbọ́n lẹ́yìn òṣùpá méjì ọba wa pàṣẹ ń pé kán tún padà mọ́ pẹja, kán dẹ̀ mọ́ da ìdọ̀tí sínú odò ìsàlẹ̀. nígbà tárákùnrin yìí gbọ́ bẹ́ẹ̀, ó bá kábíyèsí pọ̀ ń gbọ́dọ̀ dán ò tán, máa dán ò wọ́n dán tán. tó bá fẹ́ apá kejì nífẹ̀ẹ́ sí pín ká kó fi àtẹ̀jíṣẹ́ láyọ̀ o.